ku ojo ojo ni gbogbo bi te tin wo mi e ku dede wo yi o ma ton e ku asiko ta wa asiko afomo ni yo se aku ojo meta kan lo se to koja awon ati re lori eto adupe lowo olohun oba to mu wa lo to si tun mu wa pada wa e ja koko si ba olohun oba to da wa si aye no Ibala se lonu follow oba alagbada ina alawo tele horun Ibala se fun oba mi tin je emi ni emi ni ti ko yi ko pada olori ki akeke ton ka biesi ibare ni mo se oba to nbe ni bi mi mo to nje mi mo to mu mi mo to wo mi mo to so mi mo ka ni mi mo emedo mari oba to fi mole mi mo bura bi aso adele odu lonu oba mi o ti eje oju wa se o e ma ja soro so Benny, ni gbogbo bi te tin wo mi loni pe nki yin o mojuba onile mojuba leje mojuba omode mojuba agbalagba mojuba won to ti soro kin to ma soro mojuba won ta jo soro nigba kan na mo si tun juba gbogbo en to ma soro nigba ti mi o ba soro mo ti yoruba ba pe de won ni adase ni hun mo iba to wo omo eniyan mo se ba loni o e je ki ba mi se So monkey yin loni ni gbogbo bi te tin wo mi ka kiri agbaye e ja ka gbogbo bere la sori odo awon eniyan wa oga mi kilanko akidu lore ni abimi oga mo kiyin e ku eto e ku be tin ba wa lo ni gbogbo igba oni baje fun yin lola olohun oba be ni ojojumo ni mo ma soro nipa oga mi kilanko mo ni be ba fe se igbeyawo e fe se ko mo e fe se sile e fe soku agba e wa nwa soro to danto to je wipe o ma mu ki agboyin dun e ma lo si bi meji e sa wa abidemi akidun nire ni kilanko awon oga mi nu e wa won lo awon ni won to won to gbangba sun lo ye won si ba yin se oju oni tin so mo ki gbogbo yin ni be tun wo mi Fola Shade Kazim won ki o lebi to tin wo mi ko ni baje fun olola Olodumare Loni, lori eto loni e gbo wirin wuni lenu mi bi mo ti se ma nso ṣugbọn ko to ni pe a o bere to ti toni tori arojo musolokun se te ba ti nwo wa ni gbogbo bi te ba ti nwo wa ma ba like e ma ba wa like o won ta nse e ma te like be ba si se nte like e si ma ba wa share e ma ba wa share kakakiri fa won ti won lori ofe ati wo e yi wo share sori whatsapp sori facebook we share sori whatsapp fa won eniyan je ki won wo ki won wo ki won le ri ogbon ko ninu nkan ta nso be ni oro si titi mo mu wa loni jo lagbara die nitori a se bi eni tutọ sira wa loju omo omi yusuf oni baje fun olola olohun oba nibi to tin wo mi oni lori aseti iya fi oluwa toyin osori aremo mo nki yin ni bi te tin wo mi oni baje fun lai lai mo nbo mo se ma polowo le seyin laipe loni oro si titi mo te so loni O ni mo pe ni ti pataki si aye nkan ko lati ti pataki sinu aye eniyan omo mi Peter Viper mo ki o ni mi to tin ba mi korin o si omo mi gbohun soke aye la ba everything ibe shalama fi sile si Peter Piper lo nkorin oni boda mi rora se mama yele koko oga kilanko oni karora se e ma mu ayele koko oluwa toyin osodi aremo e rora se e ma mu ayele koko omo omi yusuf
eyin na rara se e ma maye le koko fola sade kasin e rara tele e ma mu aye le koko nitori owo ma ton iwa lo ma ku o aso ma gbo iwa lo ma ku ohun to ba se ohun la yo so leyin e bo ba se dada won so bo ba si se buruku todo na ni ki won so te ba fe ba wa da seto e pe wa sori ero wa a ti pe fodun foran e pe wa sori ero wa 08032669323 08032669323 mo nbo iwa lo ma ku o eko iwa lo ma ku iwa lo ma ku o ya ba e pa se so oh iwa lo ma ku o e je ja sa ju iwa lo ma ku o loni e gbo won ni oni e gbo die lenu mi e je ki sare polowo mama telecom international mama telecom international e fe ra richardi e wa nle yi o fe ra richardi o fe send e sawon eyan loke okun o fe ra ni bi o fe gbe kakakiri iwo sa kan si mamati telecom international so fun won ko send card si on america lowo kan do won be ni owo lo ma won oge je la koko ni baje fun lai then o fe se register o fe iwo ni pin ninu o fe pin ninu telecom o fe ni telecom investment kan si mamati telecom nigeria limited kan si won ero won 08036037266 08036037266 kan si won mamati telecom investment niyan kan si won lori eto be ni gbogbo to ba fe no ma se fun e je ki pasipo idupe lowo gbogbo awon eyan awon lati leyin wa ti won ti wa leyin ko ni baje fun yin awon kan ti e ni ki njo won ni ki njo tori olohun ni ki daruko awon won ni ki njo won ni ki sa ma dupe mo si be sibe a si daruko awon bi meji meta lara awon ton ni kai daruko awon iya fin elin aya komolafe e se ni bi te tin wo wa ko ni baje fun lola lodumare be tin ti wa leyin olohun ni tin loju lai lai gbogbo to lohun ba se fun yin ikokan ninu oni baje lola ba mi oke gbogbo eyin te ti wa leyin egbon mi olajide ayokunmi mo n kiyin ni bi te wa be ni e oni sori buruku lai lai oga mi kilanko aki lola kilanko abidemi akidulu re ni oruko yen ke komi lenu ni oga e oni subu emi be ni ise eyin oni doku mo yin loju mo n bo broda mi mama yele koko ko lo bi on pa ibo aye la ba mvp ibe salama fi sile si ilagun eniyan saloye koko fun ni laye broda mi rora se mama yele koko anti mi rora se mama yele imaya o de go mi ti je gita ko to master na ni nibo la nlo ninu aye leto nibo la nlo ninu aye pelu emi amoye olasukanmi afini mona adinoma bi abinomaja ajamajebi lojojo tuesday lago marun live on facebook le o ma ri mi lori eto wa eto yin nibo la nlo ninu aye loni mo so pe e o gbo won ni won ni lenu mi be ni e o gbo won ni won lenu mi ti oni o mo pe ni bawo lo se le fi pataki sinu aye eniyan o ti so pe ko lati fi pataki sinu aye eniyan ta lo yin gbo pe learn how to add value to someone's life learn how to add value to someone's life idowu adefunke omo mi mo ki oni bo ti nwo mi o ni lori aseti lai lai learn how to add value to someone's life beti se nwo program yi ejo e ma ba wa share e fawon eniyan awon ti won lori ofe ati le wo le ba wa pe lori eto yi iwo sa ma share sori facebook e share sori whatsapp e je ka won eniyan ma ogo ka won le ri ogbon ko nibe learn how to add value to someone's life ko lati so aye eniyan di pataki be ni ko lati so aye eniyan di pataki lose to koja lose meji seyin asoro wipe asoro nipa tani alaseyori eniyan awaro wipe a
ati pari e lose to koja a ri pe ati pari e lose to koja pe a o ni soro lo sibe mo pe bi ta gbede na la duro si ṣugbọn ipe po awon eniyan pe wa lorisirisi awon eniyan pe wa lorisirisi ti won si so fun wa bi pe baba won ni ko ye ko ro ni tan si mi to tan si won ni ko ye ko tan si be rara awa na si wo pe looto ko ye ko tan si be a tun wa gbegbese a lo ninu iwadi emi ati ekeji mi ore mi omo mi emi to pe akiyele o si wa lori irin ajo nibi ta tin se iwadi lowo fakeye olumide olukayode mun ki nibi ta tin wo mi nibo la nlo ninu aye leto pelu amoye olasukunmi afenemona ago marun lojo ojo isegun every Tuesday Eke Jimmy, o si wa lori irin ajo nibi ta tin se iwadi lowo ṣugbọn loni je ke mi ati e bere lowo ara wa eniyan melo lo ti so aye re di pataki aye to ti sofo Peter, don't soke. Let go, don't go. Oh, hey, brother, tell me where you from. You are a rasta, don't let show any yo yo lie. You brother, me mama, yele koko kolo bi on fire. Aye la ba MVP. Ngbo. Adun melo la fe lo ni ile aye. Ta wa nwe wurin. Brother, me rora se. O wa ma yele koko. Hey. Anti mi rora se. O ti gbagbe wi pe o ti gbagbe wipe ohun aye ma baye lo lojo kan ki lo ta mu wa sile aye ki lo ta fe mu lo ko so nta mu wa be se ni ko so nta ma mu lo be ni ile aye afoba file ile aye asan ile aye ofo ofo ojo keji oja ha gbogbon ta kojo ninu aye ogun tele tun ma re so pe a je ninu aye ni ko wa si bo se fe pe to laye gbogbon to kojo ninu aye to ba file o ma pada fiele lojo ko owo to ko le fun to gbe kamo to so yi pe rara ogun logorun eniyan sukun ko ri ti won ro owo yi to ba file o ma pada fiele lojo ko ma gbagbe wipe bo ba ku won ni simo e o beni o si to ma simo e ninu e iye tu wa kere omi ile to ko lo rere to lero pe oba ni e to ba file o ma pada fiesle lojo kan ko si bo se fe kole to kódà kó fi gbogbo orílẹ̀-èdè àgbáyé kọ́lé ẹsẹ̀ mẹ́fà péré ló máa sùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹsẹ̀ mẹ́fà péré ló máa sùn nínú ayé nínú ilé ọ̀hún ó sún yàrá kan tó bá kú tó bá kú ó sún yàrá kan tó tó bá ní trillions of naira tó ní uncountable money sínú ilé tó ní sínú ìpamọ́ tó bá kú wọn ò lè sin mọ́ ẹ̀ gbogbo ọdún ma fi sin ẹ kò pé mílíọ̀nù márùn kí ló wáyé táwọn wáyé koko kí ló wáyé táwọn wáyé máyà àwa di ayé ọ̀hún kokokokokoko a dì í mú bí ẹni tí ò ní fi ilé mọ́ ó ti gbàgbé ọ̀rọ̀ yorùbá tó sọ pé orun ní gba tọwọ́ ọmọdé ikú ní gba tọwọ́ àwọn ohun tó dì í mọ́wọ́ koko bí nítorí láyé sẹ́ ìgbà tó o bá là kó jáde èmi ò lè wọlé síbẹ̀ tí mi bá fọwọ́ fọ̀nà òjòrò wọlé tí mi fọ̀nà ìrú wọlé má gbà pé pé ọjọ́ kan ń bọ̀ èyí tó di mọ́wọ́ ìkókó wá sí gbàpò lọ́wọ́ ẹ̀ àná ń ga sí ọmọ kàkà ń káwà n ò bá jáde pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni mo nà ní kọ̀ọ̀kan ọ̀rọ̀ gbogbo ẹni tó bá tabà ẹ má fi bínú rárá gbogbo ẹni tọrọ mi bá ta báyìí má fi ṣèbínú
bele do mare ti ran mi ni mo se fe je be ni awon eyan pe wa pe baba ya ko ton sibe won lo ye ke tun se tese waju ma gbagbe wi pe ipo kipo to ba wa ninu aye yi ori ofe loni ori ofe lori gba egbon mi ajojide ayoku olajide ayokun mi oduola e ka bo sori eto wa nibo la lo ninu aye oni baje fun yin be tin ti wa leyin ni gbogbo gba e o ni lori aseti wo mi bi mo je nsoro mi lo ipo kipo to ba bara eni ile aye yi ori ofe lori gba bẹ́ẹ̀ni ori ọ̀fẹ́ lórí gbà tó bọ́ wá lórí ọ̀fẹ́ ẹ̀yin márùn-ún mẹ́fà wà níbì kan ó wá lórí ọ̀fẹ́ láàrin gbogbo yín ọlọ́run wá tètè dáwọ̀ nìkan lóhùn láàrin gbogbo wọn ó wá torí pé o ti lówó ó torí pé o ti lọ́lá ó torí pé o ti wà láàyè kan ó wá ń gapá ó ń ṣe bí eléyìí ó sọ pé kò sẹ́nìkan kan mọ́ pé ẹ ó wá fẹ́ sọra ìdá ọlọ́run lé wọn lórí ó ń tanra ẹ ni orí ọ̀fẹ́ tó ní lẹ́ni má rò kó ti pin síbẹ̀ ẹlòmíì náà sì máa ní tiẹ̀ lọ́la bẹ́ẹ̀ ni orí ọ̀fẹ́ lórí gbà ó wá torí pé o sí lórí ọ̀fẹ́ ó wá ní kò sẹ́nì kankan mọ́ àfi wọ nìkan olúṣọlá Sunday mò ń kí yín bí ta ti ń wò mí níbo là ń lọ nínú ayé lẹ́tọ̀ amòye ọlásùnkàn mi ń kí yín lọ́wọ́lọ́wọ́ orí ọ̀fẹ́ lórí gbà orí ọ̀fẹ́ ló nílò ló ní tó fi ń lò ó tó bá wá lówó ṣó wá yẹ kó máa pe pàdé ẹ lọlẹ dámi lóhùn o ti lówó ìtorí pé o ti lówó ṣó yẹ kó máa pe pàdé ẹ lọlẹ as a human being you have to learn how to add value to someone's life there are some lives outside there that are valueless crying for help to feed is very difficult for them to eat is not easy they starve all day and night oddly you cannot add value to their life is that life Peter Gbohun sókè mò ń bọ̀ she lasts forever you get money or you no guess don't really matter what matter most be say padi mi ki a ma shout jenny you get money keep on spending osu wa go coming but what to do today shall speak for you tomorrow nothing you rather do good and leave the bad story Benny come back lori ofe to lori ofe o wa ni po giga o wa laye giga o lori ofe ati run e lowo he has the opportunity to help you when someone has an opportunity to help you and that person failed to help you he failed to do so o wa ngapa forming big on you my dear brother my dear sister eyin te n gbo mi ateyin te n wo mi iwo na gapa le lori bẹ́ẹ̀ ni mo sọ bọ́mbà bíyín pé ta ló sọ bẹ́ẹ̀ sọ pé mi ni mo sọ ẹnìkan this person has an opportunity to help you and he failed to do so he started forming big that this one ayin kinikan kinikan let me tell you one thing he won't form big on him form big on her nítorí remember òwe yorùbá ọ̀rọ̀ yorùbá tó sọ pé àgùntàn ò jẹ lábẹ́ gẹ̀ẹ́sì iṣẹ́ owó oníkálukú tó jẹ yes òun lórí ọmọ mi orin ọmọ mi orin ẹ máa ń wú mi lórí tí mo bá ti ń gbọ má wáyé le koko má wáyé le koko má diwọ́ má yé má diwọ́ mọ ohun tó ní ẹ̀yin ogun lè wà níbì kan náà kẹ pógun síbì kan náà ìgbà tẹ bá pógun síbì kan náà kó ọlọ́run lè kọ́kọ́ gbà fún ẹ láàrin gbogbo wọn tọ́lọ́run bá ti gbà fún ẹ láàrin gbogbo wọn ìwọ náà máa sapá bó ṣe méjì mẹ́ta ló lè mú méjì nínú wọn fún wọn ní condition
eyin meji atun mu meji meji mi kere kere gbogbo yin a pe iria se kari e wa di iria kari family sugbon nigba o ba re o le se you are not ready to do it, you are not ready to help, you are not ready to assist. It's unfair. E ka bo sori eto e ku dede asipo yi. Ekun ko le da Ekun mi ola jide ayo fun mi Ekun lo so yo Ekun ko le da Ekun eto e se baba ku ni baje fun ina Olorun oba Ekun se oju Olorun Oluwa ma fun yin se o ase edumare ase edumare angara yi dan loruko Jesu ami ase edumare Olorun a pelu yin ami ase edumare. Ouais, alors on va on va on va on va on Benio, tu vas faire ça, tu vas faire ça. E se baba ori paje fun yin e se pupo e pe to Oluwa Oluwa wa pelu mi o e se o e se ko ni paje lola lohun baba oro le ti gbo lenu egbon mi Olajide Ola won ni keda se ohun to ba le se ninu aye nitori eniko nitori ojo ola ohun ta ba se loni oro itan ni o da lola ohun ta ba se loni oro itan ni o da lola iyafi Ayotunde Falegan Ojo e ka bo sori eto wa nibo la nlo ninu aye alase ati oludari Ayo Gen League an kin ni bi ta tin wo wa oni baje fun yin lola Olorun oba nibo la nlo ninu aye leto be ni nibo la nlo ninu aye leto a nbo loyi polowo a so nipa Ayo Gen fa awon eyan ṣugbọn awon kan pe wa pe baba e lo nu eto ni a fe gboro ni ni kiakia la se ni oke ka sare so die ka to be so bo so re polowo bi mo se soro mi lo ohun ni egbon mi Ayojide Ayolajide Ayokunmi so ohun ta ba se ninu aye loni oro itan lo ma da lola ohun to ba se loni ohun ni won ma so lola ko se to mo igba tabi akoko ti iku le de Benny. Àwọn kan la jọ sùn lánà wọn jí lónìí mọ àwọn kan la jọ kúrò nílé lónìí wọn lè padà sílé mọ èmi àti ẹsìn lórí ọfẹ ohun tá a ní kí ló dé tá a lè ṣe kí ni ká lò ó fáwọn ènìyàn kí wọn rí ohun tá a ní kí ló tá a lè fún àwọn ènìyàn pé ẹ gbà for everything that man is doing on earth is by grace. And for every achievement, it is an opportunity. To bati wa, when you see any opportunity, ma joko le ni kon, jekan we ni yon jeni nwe. Jekan we yon seki ni, jekan we yon jeni nwe. Mombo! Eko iwa loma, iwa loma kuwa. Kira pa ipa se su, iwa loma kuwa. Si te kasa isu, iwa loma kuwa. Ohun gbogbo nínú ayé yìí orí ọ̀fẹ́ ni bẹ́ẹ̀ ni Olúwa ní gbogbo ohun tí mo dá dáadáa ni Ọlọ́run ò dá nǹkan burúkú kò sún Sẹ́lẹ̀dùmarè dá tí ó ṣàìdá
And your mellow lame at yet he had the value to life where. And your mellow that is why yet the pataki. That yet ya year, oh, where my life is valuable. Yes. And your mellow logic para me at yet why ya right. Put a sermon. Sin rest in doom. And your mellow loti wa ya rai. Lata di pe ori pe eni lori ofe. Ati shemi lori. O si she. O de wa ya rai. O si buse kun. Awa ma so toro. Aba yin so toro. Pete pete mon non. Nipo pa en to ba taba. Niko fe satoshi. Beni. If you have an opportunity to be in a big position or in a big place, hey, my brother, opportunity lonely, mark the padia lole. Benny, mark the paper out in the low. You wanted to add value to someone's life. You have the grace, the opportunity to add value to someone's life. You go there, won't you? Oh, you o fe se yan lore o lori o fa ti sore fun yan o wa fe pi o wa fe gbe ore yen o fe gbe ni condition nu ah daddy mommy brother sister auntie to n gbo mi se kin so to fun e o sore mo o re ko lo nse yen ore to ba ti ni condition ninu ore to ba ti mu service lowo iyan o ki sore mo. You want to help someone. You are now requesting for his or her service. After that, you pay the person. Okay, but motion come by phone. After the person have already served you, shake your photo phone. You pay for his or her service. New oh, show the phone. Oh, show the phone. O fe so aye eniyan de pataki o fe ti pataki sinu aye eniyan kan o fe le kaye ti o wulo o fe ko daye to wulo o fe ko daye to se pataki o wa wo pe je kin kokon run lawon se kin gbese le lowo kin ko to mo nkan ti o fe se fun o ti wa gbe orisirisi nkan fun o gbe orisirisi nkan fun gbe nkan fun o sise bi eni ma daku o se wa ni pe ko gba n to bere lowo e o sore fun o mari gege bi ore o se kini o so nkan to se fun e o so ise e fun ni beni a ni soro ka ku si joro wa o ma so toro fun yin eko iwa lo ma iwa lo ma ke lo de fa toro si ti eni fi jade aba ti menu ko nbe ka ma soro lo be mo omo mi kan lo pe mi lana o sukun wa ba mi nle ni igba to je anu re se mi ore mi oluwa segun makin wa e ka bo sori eto wa nibo la nlo ninu aye amoyo lasukun mi kiyin o koni baje fun yin igba to je o sukun o ni baba o ni kilo ni tawon eyan fi buru na mo ni kilo sele o ni baba o lo sunkun lo sodo lagbaja o lo ni lo ran lowo o si ri pe eni yi lagbara lati se ran lowo fun mo ba bi le re pe iran lowo e lo ba lo sodo e hey ah eyan buru jai e bi mi pe iran lowo e lo ba lo iran lowo egberun 5000 naira 5000 naira lo ba lo sodo e sugbon nigba to debe ise ten to nton gbe fun o ju se 5000 naira lo o ba sise lojo kini o ba sise lojo keji nigba to da lojo keta o fun ni 5500 naira ninu 5500 naira o ti ra ogun ninu e o si tu wo moto pada
wa sen baba to ma siro gbogbo to ku o ku 3000 to e gbo sosore fun owo ma ton sore ni ka pe yin abi kini aso ma do ha ni daruko yin lagbaja mora e nilu nigeria wa nbi Don't give the person a condition. Don't condition him or her. Awon kan si tun wa to je wipe awon gan iwa buruku owo awon gan ko je ki yan le se won lore. Iwa owo won gan buru jai. Iwa won buru de bi pe owo gan o ti e le se won lore. Beni in tori ko si buye be sode fun won to a ma fi bi su e. Ko sinu iru to fe se fun won won a pada ti kini won a pada da elebi won a pada fi bi su e na ni a fi bi so lore ni won. Subon to ba nro wi pe igi yo da oyo na eni yo da oyo na do ohun to gbe sori na ojo to fe jina ashiri kan wa to mo ma si so fun e loni to ba lori ofe to wa ni po giga to wa ni aye giga nibi to ti lori ofe ati ran ogunlogborun eniyan lowo to wa gapa to so pe rara se o ti setan abo setan ati ran eyan lowo to ba ku wa jebi lorun wa jebi ninu aye wa se tu jebi lorun lose to nbo e o tun gbọ wirin wirin idajo boji laso le lori idajo boji o laso le lori e o ma pe bo mo ti ri gbogbo ohun ti mo ngu jade hey awa ko ebun tolorun ba fun wa ni oba mi oke lo ma ngbe wa as o se ni ka ma so ka ma fi seko fa awon eniyan mo nbo owo ma ton le aye aso ma gbo lojo kan iwa re lo ma kada ku ta so le lori iwa re la so le lori owo to ni nbo wa to o aso to ko do nbo wa gbo awa ku wa to wa lu e eja ma se dada aye o lo bi opa ibon ko lo si lai lai olowo olowo ha se dada fi buruku sile nitori ire lo pe ika osun won ika osun won o se n to mo se o se n to le se pe bi oba mi oke oba mi oke nikan la se pe o nikan lo mo se to si le se pe beni o wa to aso agbo eniyan lo ma pada seku eniyan melo lo ti fi pataki sinu aye e odun melo la fe lo laye ta fi nwe worin aye melo lo ti fi ogokun ah o ma se o wo da ki so kini kan fun e ah ojo mu so loku akoko wa ti lo sugbon aso die si there are some lives that has been jeopardized outside there with what you have with the little you have you can brand that life to
by adding value to it. Yes, it is something that you can do. Nítorí ohun tó bá ṣe lónìí, òun la máa sọ nígbà tó bá kúrò nínú ayé. Gbogbo ohun tó kójọ, ìpínyà ń bọ̀ wá débà wá tí wọn lọ́jọ́ kan. Nínú ọ̀rọ̀ ṣe títà sọ lọ́jọ́ sí. A sọ nípa pé àwọn ènìyàn máa ṣèlérí. Wọ́n á ṣèlérí, wọn ò ní lè múṣẹ. Ìjọba yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìlérí tàbá lè múṣẹ kedere ta fi ń ṣe. Ẹlòmíì lówó yẹn, ó ní owó yẹn bí ìṣẹ̀pẹ̀tẹ́rì. Ó lówó, ó tún kọ́lé fún pamọ́, ó tún tan AC fún. Àwọn ayé kan sì wà níta tó jẹ́ pé wọ́n ń sunkún, wọ́n ń ráre. Èló ló fẹ́ mú ní tó fẹ́ fi ràn wọ́n lọ́wọ́. Àwa mọ àwọn tó ń ṣore fún yàn tó hàn ní wẹ́yìn wò. Àwa mọ àwọn tó ń ṣore fún yàn tó jẹ́ wípé wọn ò ní pé kò sìn wọ́n kó tó ṣiṣẹ́ lóore. Àwa mọ àwọn tó gbé wọ́n ṣore fún yàn, afúnni má sìrè fún ni wọ́n, afúnni má gbẹ̀jẹ́, afúnni má wẹ̀yìn wò. A mọ̀ wọ́n, wọ́n pọ̀ lọ jàǹtirẹrẹ. Bẹ́ẹ̀ni, ìwọ ṣáà ti sunkún lọ́dọ̀ wọn. Kò sípà tó sunkún lọ́dọ̀ wọn kó ní rẹ́rìn jáde. Kò sípà tó sunkún lọ́dọ̀ wọn kó ní rẹ́rìn jáde. Kò sípà tó kanlẹ̀kùn wọn tó ní bá ń ṣiṣí. Ogúnlọ́gọ̀rún ènìyàn tí wọn ò mọ̀ rí ló ti tara wọn dìde. Onírúurú ayé tó ti pin yìnkìn, tó ti polúkúrúmuṣu, náà ti ṣe kíni ni wọ́n ti fi pàtàkì sí tó ti sọ di ayé ọ̀tún. Ènìyàn mélòó, how many people have you added value to their life? Bàbá ni ká máa dárúkọ. Á dárúkọ àwọn aláṣeyọrí tó jẹ́ kí wọ́n fi pàtàkì sínú ayé ènìyàn. Jẹ́ kí n sáré fi kékeré ìsinkí tó máa lọ. Yóò bá ní ilé láti ń kẹ̀sọ́ ròde. Olóyìnbó ní charity begins at home. Owó yóò bá kan wá jáde, ó ní ẹni tó fẹ́ dáṣọ fún ni, ẹ jẹ́ ká kọ́kọ́ wo tọrùn ẹ̀ wò. Ọmọ mi kan wá bí mí léèrè pé bàbá ẹni bá fẹ́ dáṣọ fún ni ká wo tọrùn ẹ̀ wò. Ó ní kí ni ìtumọ̀ ẹ̀? Màá sọ̀ tó mọ̀ ẹ̀ bí ó ṣe yé mi sí. Ẹni bá fẹ́ raṣọ fún yàn, ó fẹ́ ra, ó lóun fẹ́ ra àǹkárá olówó iyebíye fún ẹ. Jọ èyí tó wà lọ́rùn ẹ̀ ṣó lówó iyebíye ni. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ lóore. Ènìyàn mélòó ló ti ṣe lóore nínú ilé ẹ̀? Ẹ dá mi lóhùn. Ènìyàn mélòó ló ti ṣe lóore nínú màlẹ́bí ẹ̀? Ó lè ṣèwọ lóore. Bóyá nǹkan tí mò ń sọ yìí ó mọ̀ pé láti inú ilé wò mí. Àwọn kan wà wọ́n fẹ́ gboríyìn ìta, wọn ò nílò oríyìn inú ilé. Lóòótọ́ ni gbogbo wa ò lè rí bákan náà. Ṣùgbọ́n kò sún tó dàbí kó gboríyìn láti inú ilé lọ síta. Kì wá ṣe pé kó gboríyìn ìta káwọn tó wà ń ta kán máa yìnyẹn kán máa kì pé lágbájá báyìí in fact èèyàn ni lágbájá báyìí afúnni má sì lè gun ni. Ọmọ ni ẹlẹ́ka lọ sínú ilé wọn wá dẹnu ilé, wọn wá rí pé inú ilé yẹn burúkú jù, inú ilé yẹn bàjẹ́. Wọ́n rí pé àwọn tó jẹ́ àwọn ẹran ara ẹ tó jẹ́ èèyàn, wọ́n rí pé ayé wọn ò tiẹ̀ nítumọ̀. Wọ́n rí pé ó fi pàtàkì sínú ayé wọn, ó wá ń fi pàtàkì sáyé ìta. Gbogbo ènìyàn kan ló burú. Láàrin àwọn ọ̀rẹ́ tó ní tẹjọ ga sókè. Láàrin àwọn mọ̀lẹ́bí tó ní tẹjọ dàgbà.
Olorun ti wa tie yo la ni gbogbo won melo lo ti fe pataki sinu aye e iya fin elin aya komo la fe eniyan melo le ti fe pataki sinu aye e Olusegun Makinwa eyan melo lo ti fe pataki sinu aye e Egbon mi Olajide Ayokunmi Oduola eniyan melo laye e ti di pataki lati ara yin eyan melo laye e ti di pataki lati ara yin ewo pete pete ni mo na ni po pa oro en to ba taba ko ma fi se binu e ma fi se binu mo n bo e je gina sori polowo meji meta ku to de pe ya o ma ku nle lori eto ah iya fi ayo tunde palegon omo baba sekere ojo ni londo mo ki ko ni baje fun yin alase ayo gen links niyan ojojumo la npolowo ayo gen links iwo to ba ti mo won Wumi asiko re to mo won ase dupe lowo Olorun pe lara won ta polowo ayo gen links fun ati igbese ta ni ki won gbe lati lo so ni YouTube won subscribe to their YouTube comment on their programs adupe pe won se ori baje fun won mu iwa ke aburo mi to suo ori e oni gba bodi oni lori aseti beni o la lujo nle aye owo ma ton owo iwo to ba fe subscribe ayo gen link wo ile se to se kini to ngba omi je loju eniyan ni o ngba omi je loju eniyan won si fayo si ogun logorun eniyan lo ti se kini lo ti ti ara won dide lo ti tara won jeyan dara pọ mọ Olorun ni lati je kan ninu won lati je kan ninu erin to ma fi erin senu eniyan dara pọ mọ won leni lati je kan ninu erin to ma faniyan lowo soke hello awa lori eto lowo nibo la nlo ninu aye amoye olasukan mi afini mona dara pọ mọ won Olorun ni lati fa eniyan kan tabi meji lowo soke every Saturday lago mẹsan alẹ e ma pade arabe iya afin Ayotunde Falegon omo baba sekere ojo lori Facebook live on Facebook every Monday e ma re program on lori YouTube ayo gen links on YouTube to ba ti debe iwo sha ti like page like program yen like video yen sun soke comment si sale subscribe to their YouTube ẹbùn bẹ fún ẹ tó bá ṣe bẹẹ. Ẹ̀gbọ́n mi Lazim International Printing Press mò ń kí yín o wọn ò sí lórí ètò lónìí wọn ti sọ fún wa wọn làwọn ń lọ síbì kan wọn làwọn á jọ ìníwá láìpẹ́ Lazim Printing Press gbogbo tẹ bá fẹ́ píríntì wedding invitation banner burial naming housewarming o fẹ́ jẹ ṣe jacket fún film ẹ for anything ìwọ ṣáà ti kàn sí Lassen Printing Press onípanu ni wọ́n wà nílùú Èkó ibẹ̀ ní iléeṣẹ́ wọn kalẹ̀ sí bẹ́ẹ̀ ni wọ́n á fún yín ní gbogbo ohun tẹ́ bá fẹ́ King Herbright TV adúpẹ́ lọ́wọ́ yín àwọn ni wọ́n ń gbé wọn jáde ní gbogbo ìgbà bẹ́ẹ̀ ni ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ àti wo ètò yìí láti bẹ̀rẹ̀ tó bá fẹ́ wò ó lọ́sọ́dí YouTube search fún King Herbright TV King Herbright TV on YouTube wà á rí gbogbo àwọn ètò wà á rí mbẹ̀ láìkì ẹ̀ tó bá ṣe láìkì ẹ̀ subscribe to the red button then put your comment downward ìyá wọn á sì tẹ̀lé b
bẹ́ẹ̀ni. Ènìyàn mélòó lè mi àti ẹ ti fi pàtàkì sínú ayé wọn? How many life lati hard values? Ẹyin tẹ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí sórí ẹ̀rọ mi 08032669323. 08032669323. Peter go sókè. Wọ́n ní kí dùn kó pọ̀ kó pẹ́ sókè báyìí lọ́bẹ̀ oge. Lórí ètò tòní a ò ní rí jù báyìí lọ. Ènìyàn mélòó ló ti fi pàtàkì sínú ayé ẹ̀? Kó o bá tí ì ṣe lọ ṣe lónìí. Gbogbo nǹkan kọ́ lowó. Ọ̀rọ̀ ẹnu ó ṣe pàtàkì nígbà míì. Mo rẹ́ ẹni tí ò lówó lọ́wọ́. Kó sì wò pé báwo mo ṣe lè fi pàtàkì sínú ayé ẹni? Ó súnmọ́, ó gbà á nímọ̀ràn. Ó fọ̀nà ṣé báyìí ṣé báyìí òun tàn sì ṣe bẹ́ẹ̀ ó sì ń dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọlọ́run lónìí. Bẹ́ẹ̀ni gbogbo nǹkan kọ́ lowó lè túnṣe. Bẹ́ẹ̀ni gbogbo nǹkan lowó lè ṣe. Ibi tí ọ̀rọ̀ gùn dé, ibi tí ọ̀rọ̀ ẹnu gùn dé, bí n bá máa sọ fún ẹ, owó gan gùn débẹ̀. Owó lágbára bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ lágbára ti tiẹ̀ lọ́tọ̀. O lè má lówó àti fi ràn yàn lọ́wọ́. O lè má lówó tó máa lò láti fi ṣe kíni, láti fi ṣe fi pàtàkì sínú ayé ènìyàn. You might not have money to add value to someone's life, but with the little experience you have, you can still share it with them. Yes, let them tap from your experience, let them gain from your experience. Láti bẹ̀ lọ, ayé wọn á sì wúlò, a jọ wọn lójú. Bẹ́ẹ̀ni, ènìyàn mélòó lèmi àti ẹ ti fi pàtàkì sínú ayé ẹ? Ènìyàn mélòó láti ṣe fi pàtàkì sínú ayé ẹ? I will be very glad today. Tí mo bá gbọ́ ròyìn ayọ̀ kọ́sẹ̀ tó parí wípé wọ́n ti fi pàtàkì sínú ayé ènìyàn méjì bàbá amòye. Ẹ ló bàbá amòye. Èmi náà ti fi pàtàkì sínú ayé ènìyàn méjì. A sì gbìyìn wá sórí ètò. A jẹ́ káwọn ọmọ ènìyàn ọmọ Nàìjíríà mọ̀ wípé àwọn ènìyàn rèé. Bẹ́ẹ̀ni, àwọn kan lówó yẹn àti kan fi sílẹ̀ ó máa ń ni wọ́n lára. Tó bá bí wọ́n lè rí 1000 naira àti kan filẹ̀ ó máa ń ni wọ́n lára. Wòmí wọ́n á máa post yẹn. Àwọn kan tẹ̀sán bá parọ́ lẹ́nu mẹ́ta yìí. Kòrónà tó ṣẹlẹ̀ ni wọ́n tún wá ń parọ́ mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́ kò sí ibi tí ó ṣàìgbé. Bẹ́ẹ̀ni, àgbà àwọn kan kún fún mi. Ó wá torí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórílẹ̀-èdè káàkiri àgbáyé. Olómi tó wà ní àgbáyé, omi tó jẹ́ pé ogún ọdún lónìí o ò lè mú tán. Ó wá ní ò lè bu kọ́ọ̀pù kan, ife kan, o ò lè bu fúnyàn kó mú inú ẹ̀. Kò dáa. Ẹja gbágbára lẹ̀. Nítorí èdè kan, nítorí ọjọ́ ọ̀la ni. Owó ń bọ̀ wá tán. Aṣọ ń bọ̀ wá gbó. Ọdún mélòó la fẹ́ lò ní ayé? Ohun gbogbo tá a kó jọ máa tọ́ lọ́jọ́ kan. Ìwà ló máa kì. Má jẹ́ ká máa yẹlẹ̀ kókó. Nítorí gbogbo tá a bá nu ayé pátá, lápadà sílẹ̀ sáyé tó bá yá. Ayé ta wà nú ẹ̀ tá ń gbé nú ẹ̀. Bó ṣe dùn tó, kó burú tó, kó sì korò tó, á padà sílẹ̀ lọ́jọ́ kan. Kí ná máa sọ nípa mi? Kí ná máa sọ nípa ẹ? Ṣé dáadáa náà máa sọ nípa mi ni tí mo bá kú tán? Ṣé dáadáa náà máa sọ nípa rẹ tí mo bá lọ sọ́run? Ṣé burúkú náà máa sọ nípa mi ni? Ṣé burúkú náà máa sọ nípa rẹ? Ṣé burúkú náà máa sọ nípa rẹ?
bonté mi a ti bashi on la yema so ben lo se to nbo e tu ba wa pade lori eto ibakan na a soro lori idajo iboji ben olowo aye olorun aye boro kini aye eyin te ti lowo te loro te lagbara te di gbogbo nkan te wa soro yin do olorun e pade mi lori eto like on Facebook nibo la nlo ninu aye ago marun lojo isegun to nbo nigba ta o soro nipa nibo la nlo ninu nibo idajo iboji idajo iboji ba fo le lori e wa to luwo to lule to wa lu to luwo to buru to ni laye se o se to ati se nkokon fe le kokon se a fe mo bo se luwo o ba dale luwo o ba sokunwo luwo o ba se ona to ba wo e ko gba luwo sha se kini add value se life eyan kon loni add value to someone's life loni bo se luwo kon wa check out when you're genuine or lie. Not until when they slap you to death before you could help them. Willingly from your heart. Omo kan ti e ba nsoro kan akoko ti lo sugbon ma sare so elekin to ma lo omo kan ba mi soro kan oni baba oni ohun jiya gan olohun ti jiya gan olohun ti jiya gan oni gba to ohun jiya oni ko se n to ri hun o lawon to ri hun wopo ohun tori ti be ohun jiya ko ohun to lowo ni olohun o se to ati rin kankan lowo mo wa rẹrin oni koda mo ri marun lo kere ju ohun ni ko ni bara erin ijẹbu ka mi mo rẹrin lede ijẹbu mo wa ni ari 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 oni mo ri marun lo kere ju ohun ni ko ni bara latari ko ti jiya re wa so fun mi ma gbọ lóòótọ́ ni ohun tó sọ ìgbà tó ń jìyà kò sẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kò sì rẹni ràn án lọ́wọ́ ṣùgbọ́n lọ́jọ́ kan ọlọ́run gbé àánú dìde níbi tí ò ti lérò wá wo kì í ṣòwò nìkan ló jẹ́ ìyà yẹn àwọn kan náà wà bíi titi ẹ̀ nígbà kan rí àwọn náà ń jìyà táwọn náà jẹrú ìyà kódà àwọn kan fi jẹrú tiẹ̀ lọ tó jẹ́ pé inú ìyà yẹn ni wọ́n kú sí àwọn kan sọ pé inú ogun yẹn ni wọ́n kú sí ṣùgbọ́n lọ́wọ́ fún wọn lórí ọ̀fẹ́ ó wá mú ẹ jáde he singled you out from that property ó wá sọ ẹ́ dèyàn ó wá ní pé o ò lè ṣe kíni o ò lè ran ènìyàn kankan lọ́wọ́ ṣé gan sọ̀tọ̀ fún ẹ ṣé wàá gbóòótọ́ ọ̀rọ̀ ìkànnì má gbàgbé pé ogún ọmọdé òtọ́ lọ́run lò pa láàrin ìṣẹ́jú kan gbogbo ohun tó kójọ òtọ́ lọ́run karùn-ún láàrin ìṣẹ́jú àyà nǹkan tó bá ṣe mo wá wí fún mo ní nǹkan tó bá ṣe ni wípé máa wo báwọn ènìyàn ṣe ń jìyà wọ́n máa ronú ìyà tó ń jẹ máa fi yọ wọ́n kúrò nínú ìyà wọn láì ní condition mi the only condition you can give them ni wípé táwọn náà bá ti dépò tó wà tó ti dépò gíga káwọn náà ṣe kí ni kọ́ máa tún wo irú ìyà táwọn náà jẹ kọ́ máa wo àwọn tó ń jìyà kọ́ máa yọ wọ́n kúrò nínú ìyà wọn inú omi jẹ́ lójú ènìyàn gba ìyà kúrò lẹ́nu wọn nítorí ènìkọ́ nítorí ọjọ́ ọ̀la ro bó ṣe jìyà sí kó tó jẹyàn láyé lọ wo ẹni tó ń jìyà tí ò ní ronú bó ṣe jìyà yìí ron tó là kọjá ron tó náà là kọjá wo ọlọ́run ló fún ẹ lórí ọ̀fẹ́ tó fi débi tó dé orí ọ̀fẹ́ tó rí gbà yìí ìwọ náà fi mú ẹni yẹn kúrò nínú ìyà tó wà value to his or her life o wa wo to ma pada sele wa wo boya olohun oba mi boya ko ni gbu fun ta pe wa lo
Oni ju bayi lo loyi o. Owo ma aporo la so fo mo luabe. To ba de nu e. Gbogbo ni ko dodi. Amo yo la so komi mo ti wuye na. A de soro ka kun si di oro. Baba fe nu so to. A se ti di joko ni. A dupe lowo Elorun mari oba mi alawura bi. Oba to ni ka niso o si ntele wa lo. O ba wa bere. O si wa pelu wa. Ko se fi wa sile. Gbogbo eyin te ba wa dara ko mo eto. E ma like e te ba tin wu e si ma ba wa share. Eyin te ti ba wa share ko ni buru fun yin pele baje fun yin. Looto awa ko lara data fun yin. Sugbon owo te ti ma te owo te ti ma owo lati fi la data owo na akokoro ni mu. Ki loruko e? Wicklow ko ni mu yin lowo. Agba na ni wo lo wo yin. Be ba tin towo sa ko bayi e ma mu jade ni e o ni no wo ran o e o ni no wa ko ba e ba ko ba kere to bi aye o ni fi kan lo re aye o ni fi kan mi lo re ola so kan me je nlo sile baba to bi mi lomo ari mama bi abinu maja aja maje bi emi lomo to ba sin leti won kin banle te ma wa nle so ni kale jomi o ba mi emi no le mi lẹ́sẹ̀lò mi ṣe ní ibi òní kàn mí ibi òní kàn yìí ìbànújẹ́ òní wọlé mi ìbànújẹ́ òní wọlé yìí ẹ wò mí àbùdí ní tọ́lọ́kùn àbùdí ní tọ́lọ́sà bẹ́ẹ̀ ni eré òní dínú lé mi eré òní dínú lé yìí gbogbo yín tẹ bá wa bẹ̀rẹ̀ tó náà a dúpẹ́ lọ́wọ́ yín o aláṣẹ ayọ̀ jenlis òní bàjẹ́ fún yín lọ́la lódùmarè bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi adétúnjì adé. Wà láyé ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dì lọ́la lọ́wọ́ bá ẹ bá mi kí bàbá mi pàtàkì pàtàkì Morris Akérótùnì bàbá ọlásùkọ̀ mi ọmọ bá ẹ bá mi kí wọn. Ẹgbọ́n mi Lassim Lassim bọ̀ ẹ̀gbọ́n mo kí yín aláṣẹ Lassim International Printing Press wọ́n wà ní onípam lẹ́kọ̀ọ́ mo kí yín kò ní bàjẹ́ níbo là ń lọ nínú ayé lọ́jọ́jọ́ Tuesday ní dédé aago márùn-ún lẹ́ẹ̀ma bá wa pàdé lọ́sẹ̀ ẹjájọ sórí ọ̀fẹ́ lápapọ̀ ó ní orí ọ̀fẹ́ jésù olúwa wa lọ́la ayéba tí ń ná lọ́la bismillah lọ́la àwọn tó lọ́jọ́ òní lọ́la elédùmarè lọ́la bàmí tó láyé n ò ní kúkú òjijì ẹ ò ní kúkú òjijì ó dàbọ̀ ọ̀pọ̀.